Doctor, woman to one was nine. What's in the mobile? And she needs your attention. She has to go to the ballroom. Yes, sir. No problem. Maybe you can go. All right, sir. Hey, Yami. I'll look back on my body. She goes to Timori. He said, Pajawiri, can you move aside before? So, ori omo to fe lo gbebi re nigba ta wo irin ajo re mi wu dani nigba ta wo lati nu didi aye awon eleye ari wi pe omo tin bo yi omo ologo ni ogo mokale logun lohun nikan ru bo ninu aye so si mo wi pe yoruba bo won ni atokere bayi lo ye ki oloju jiji ti mekusun so wa ri gba so ori oka yi to mo na ba tin bo to ba ti yori jade bayi iwo sa ti oka isowo ko fi kan lori to ba ti fi kan lori ninu ogun mokanle logun to mo na n gbe bon le aye awa ti gogun be ogun awa sodo tawe eleye a fi rale rale kan yoku le fun komo ni aba se ti oda ya o n te se da agogun nu mokanle logun die na to nu nkan ni nkan se bi mo se ni o se ko le ri bo se ye ko ri ma se. Error.